بالمالي كازم اللي هم يعني الناس إسلام مشتبع يوسف باتوري أجانا ستنتون تيبا بابا لالا و أفاد بيا شيء عادي من تومي تمويني عجبيني أجانا ستنتون من بولا ما تبولا بيبير أدوكرا بيالان yóò ní orí tó ṣe yìí àdìdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ọlọ́lá wa bàbá wa afáàdì náà gbà mẹ́mí nípa wípé wọ́n tó yí ìdùnnú sínú ilé wa láti wípé wọ́n ní kí wọ́n yìnbọn ọmọ wa tó ní náà débi tí àwọn àgbàlagbà inú mi gbè púpọ̀ mo sì dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bẹ́ẹ̀ náà lọ́rùn ìdáná mi wá dúpẹ́ fún bàbá wa kọ́lọ́n jẹ́ ká wá fún adúpẹ́ ọlọ́dọ̀ ọlọ́run lórí orin tó ṣe yìí kò sí nǹkan kan tó rẹ nípa tó béèrè yìí pé agbára wa kọ́ nínú àṣekọ́ ọgbọ́n kan kọ́ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ìmọ̀ kan náà sì kọ́ bí kì í ṣe ni pé ká dúpẹ́ fún àwọn àgbàlagbà tí ọlọ́run wọlá wọn tó tó fi ipò náà tó fi ta wá lọ́rẹ kọ́nà bá aṣálẹ́ kó ètò wọn kò sábẹ́ kó gbé ọ̀nà sí kó wọlá wọn kó gbọ́ aláàgbà ká kó lè gbé àfihàn ní ipò náà ní bíbi tí yóò dà tí ó sọ ìsìláàmù ló kọ rí tí ó sọ bàbá wa ṣé ìhà nínú náà ló kọ rí tí ètò sọ fámìlì náà ní ọkọ̀ dáadáa tí ò ní parẹ́ ọláàfà gbà ṣé ìhà nínú ọjọ́ ọlọ. mo rò pé adúpẹ́ ìdáná ọlọ́run adúpẹ́ ní ìdẹ́rùn ìṣòro nàìjíríà bẹ́ẹ̀ ni mo sì ka ọ̀pá àkọ́kọ́ tí ń ṣe ọ̀pá nìkẹ́lẹ́ ẹni tó ń mẹ ọlọ́mọ àgàkà lọ́dọ̀ ètò àdìhání ṣùgbọ́n àgàkà ọmọ ìka ni wọ́n pẹ́ kí wọ́n tọ́jú wa pẹ́ wọ́n pa á pẹ́ nígbà tí mo jáde lẹ́yìn mo bẹ̀rẹ̀ primary school mi àti nàìjíríà mi ní primary school mi mo kà á ní Shamsu Dean ní láti 1990 dé 1996 bẹ́ẹ̀ náà ni ọ̀pá ìdàdíyà yìí náà ní gbogbo gbèǹtì náà yóò tó di ní sàdíyà sọ̀lẹ̀híyà lẹ́kẹ́wà pàápàá ni mo ti kà yín yóò tó di 1997 ìgbẹ̀sí ní máa ka àwọn tó ń lé gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe fẹ́ nínú ìgbẹ̀sí ní máa ka káàkiri ìgbẹ̀sí ní máa ka káàkiri ìgbẹ̀sí ní máa ka káàkiri so ìgbà tó di 2002 mo wọ ní ipò kan ní ilé kí wá ìgbà tí ń lọ nínú ìlú tí ń ṣe dárò ìlú ìjọba ti lọ ní ilẹ̀ náà ní yàrá ìlú mo kà fún ọdún mẹ́ta tí ń ṣe 2002-2004 nígbà tí mo parí iléèwé bẹ́ẹ̀ ni mo tún tẹ̀síwájú mo wá wọ pẹ̀lú ẹ̀rù lórí àti làárọ̀ bí ẹ̀rọ ṣẹlẹ̀ ìsìlámíà kaiz mo wọ́ ní 2005 ebi bẹ́ẹ̀ mo wà tí ọlọ́run ti fún mi nínú ọ̀dà láti gbé tó mi ní àárín ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ní tó wá látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àgbà skọ́là náà tẹ́lẹ̀ àwọn ọmọ ńlá lásìkò àwọn pẹ̀fẹ̀sọ láàrin badmus yusuf báyìí ni mo ṣe rí ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ sí ìpọ̀lọpọ̀ àwọn àmì tí ń bẹ ní ìta àtẹ̀ sí nàìjíríà mo ti mọ rí láti ìjọba libya ìrọ̀lẹ́ ká ní benin republic ní yamia abomi kalafi university university ló affiliated pẹ̀lú libya àti republic of benin àmẹ́jì ni wọ́n sáyẹ̀ sí certificate àti àwọn ìgbẹ́ èyí ni wọ́n kà fún ọdún mẹ́rin èyí tí mo bẹ̀rẹ̀ ní 2006 mo ti parí ní 2009 nígbà tí mo bá ń tètè àwọn àmì náà
mo lo si ijoba Nigeria nigba ti mo pada wale ni 2009 ni di odun kan mo si fun 2010 nigba ti di 2011 eyi si ijoba yen waye ni ilu Niger State ni Mina leyi ti mo si ni ìlú ayé ìṣẹ̀lẹ̀gbẹ̀rẹ̀ àbíọ́ṣẹ́ ìṣẹ̀lẹ̀ àmì àmì káyẹ̀sì ti wọ́n náà nígbà tó di 2011 ni mo bẹ̀rẹ̀ MA ní ti se magistrate ní University of Ilorin Delta Bypass University ilé ẹ̀kọ́ àgbà tí ń bẹ nílùú ìlọrin ìlọrin tara ń bẹ̀rẹ̀ mo sì kà yẹn ní 2011-2013 nígbà tó di 2014 báyìí náà ni mo tún tẹ̀síwájú láti pé kí n wá kí n gba fọ́ọ̀mù PhD mi tí í ṣe doctorate ọlọ́run ṣe kí mo ní ìròyìn náà ní 2014 léyìí tí n bẹ lọ́run tí n fi dé àsìkò yìí náà bẹ lọ́run tí n sì fi àfá ìlú ní ìgbẹ́ lọ́run àti àfá ní tí wọ́n gbé ọ̀nà wọn lọ́wọ́ ká fi gbé ẹ̀sìn ìgbà nílé ọlọ́run fún mi ní àbáyọ nílẹ̀ bí mo ti fẹ́ àti bó ti wù mí. Bàbá wa lọ́wọ́ ọba ìlú ìlọrin kan tó fi ipò yí dánilọ́lá mo jẹ́ kan ní àwọn olùkọ́ ní University of Ilorin Delta Bypass University bẹ́ẹ̀ náà ni mo sì jẹ́ kan ní àwọn tí wọ́n kọ́ wọn ní Arabic language ní àwọn lékeyìn afárá àgbà ní kọ́ọ̀rọ̀ àti ilé kéwọn àpáńdà tó ní káwọn ní àsìsì wọn bẹ àwọn tí ń ṣe tó ti fẹ́ láti fi pẹ̀lú dára lọ́la ní. Ọlá láti wá sọ báwo ni àwọn àgbàlagbà àná báwo ni wọ́n ṣe wọ́n ń ka àkọ́kọ́ láti wá ń gbé ètò ìdí àṣà ìlú àfá ìlú ìgbà tí ṣe kọ̀hánù tẹ̀lé pẹ̀lú àwọn àgbàlagbà yìí àti ọ̀nà àgbà tí wọ́n ń gbà ké níyà léyìí tí wọ́n kà ní ìdáyé ànábì ọ̀gbọ́n sọ̀rọ̀ wà ní ìsàlám àti àwọn nǹkan míì náà tó jẹ́ ìṣẹ̀ǹbáyé tí wọ́n torí ẹ̀ gbé ilé kí wà fà ní ìkalẹ̀ tí ṣe kò hánù yìí láti gbé ní àwọn ọ̀gbẹ́ ní ọ̀nà ìgbà tí wọ́n gbà gbé kalẹ̀ àti láti tún gbé lárugẹ ká fún ní àwọn nǹkan míì tí nǹkan tó dáa mímú tí kálukú fi mọ iyì èdè àlùfáàní yìí lọ síwájú sí i. Kò sí nǹkan kan tí ó ń zì láyé bẹ́ẹ̀ sì ni kò sí ọmọ ìkíni ọ̀fẹ́ tó lè mú ìyẹ̀kú sí. Ẹ̀kọ́ tá a kọ́ apàdé nǹkan tó mú orílẹ̀ púpọ̀ gẹ́gẹ́ nípa ní àti sọ fún wa tánú ní sàṣẹ́ ló ṣe pàdé ẹ̀sìpíẹ́ǹsì tó pọ̀ nípa ìrìn àjò ẹ̀kọ́ ọ̀nà náà pàdé ọ̀pọ̀lọpọ̀ nǹkan èyí tó sì sọ àti nǹkan mìíràn tí ó sì sọ ó ti ní sí pàtó ẹni tó bá fẹ́ jẹ́ nǹkan láyé ló dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ olùgbé ọdúnjọ́ tí ó dùn bẹ́ẹ̀ ló gbé ọdún rí ìjọ kejì náà bẹ́ẹ̀ ni a rí púpọ̀ nípa ẹ̀kọ́ tí ọlọ́run mi kárí kọ́ lọ́pàá nílò ẹ̀kọ́ ìlú quran kò ti ní sí nǹkan kan tó yí púpọ̀ ní ó yí ilé ìgbé ọjà kò ti ní sí ọ̀rọ̀ ní nǹkan tó pọ̀ ní ìrìnsọ ìlú ẹ̀kọ́ ìgbà ó kọ́ àwọn tí wọ́n rà ní ẹ̀ náà ni wọ́n máa gbé ẹ̀kọ́ quran yìí kọ́kàn tí èdè quran kọ́kàn láti kọ́ ó sì yí láti mọ̀.
Kasih telah menonton! Kakak Marsha, Isyura, dan membantu kita untuk